bẹ́ẹ̀ lọ́wọ́ ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ pé kí ni ìṣòro wa, àbí Òsínbàjò ni ìṣòro wa ni, kò yé mi, àbí Tinubu ni ìṣòro wa ni, ṣé Fásọlá ni, àbí Òsínbàjò tá a pè lálága gbogbo APC tóun ni ìṣòro wa ni, àbí bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ Àtíkù tó lóun ọjọba tí ọ̀rọ̀ bá jẹ mọ́ tóun ni ìṣòro wa tí ò jẹ́ arújútu ara wa mọ́. Ọbásanjọ́ ọjọ́ náà tí mo tọ ọ̀rọ̀ fún ìjọ padà gbọ́kọ̀ gbọ́.